Depuis quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26. عنهما في قوله فلا تظلمون فيهن أنفسكم وهذا في كل أشهر سنة ثم اختص من ذلك 4 أشهر فجعلهن حراما وعظم حرماتهن وجعل الذنب فيهن أعظم والعمل صالحا والأجر أعظم. ومن هذه الأشهر المحرمة المعظمة شهر ذي القعدة وسمي شهر ذي القعدة لأن العرب تقعد فيه عن القتال ويلزم الناس فيه رحالهم استعدادا للحج. بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بما فيه من الآيات والذكر الحكيم. أقول ما تسمعون واستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله على إحسانه والشكر له على توفيقه والصلاة والسلام على رسولنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تمسك بسنته إلى يوم الدين. أما بعد. Louange à Allah de l'univers. Nous le louons, le magnifions, le glorifions. Gloire et pureté à lui. Nous proclamons sa grandeur, recherchons sa guidance et le remercions. Nous cherchons refuge auprès de lui contre les maux des actes et les méfaits de nos actions. Celui qu'Allah guide, personne ne peut l'égarer. Et celui qu'il égare, personne donc ne peut le guider. J'atteste qu'il n'y a de divinité digne d'être adorée en dehors d'Allah, le seul sans le moindre associé ni ressemblance. Il a créé les cieux et la terre, a fait les ténèbres et la lumière, a créé le soleil et la nuit, les anges, les djinns ainsi que les êtres humains. Et comment le Créateur peut-il alors ressembler à sa créature? Ce qui est purement simplement impossible. J'atteste aussi que notre maître, notre bien-aimé, notre guide, notre devancier, notre exemple, le prophète sallallahu alayhi wa sallam, est serviteur d'Allah, son messager, son élu et son bien-aimé. Il a transmis le message, a rendu le dépôt et conseillé la communauté. Qu'Allah le récompense donc pour nous de la meilleure récompense qu'il en a fait donc à aucun parmi ses prophètes.
sallallahu alayhi wa ala alihi wa ashabihi wa sallam. Que la paix d'Allah et la bénédiction soient sur lui, sur sa famille et tous ceux qui auront emboîté leur pas jusqu'au jour de la résurrection. Nous y compris tous. Amin. Serviteurs d'Allah, je vous conseille, à vous et à moi-même, de craindre Allah le très haut, le puissant, quelles que soient les conditions dans lesquelles nous nous retrouvons, quelles que soient les circonstances dans lesquelles nous nous retrouvons. Daignons craindre Allah le très haut, le miséricordieux. Seul par la crainte d'Allah, nous aurons le bonheur de ce bas monde et dans l'au-delà. Allah dit dans le glorieux Coran: وَاتَّقُوا يَوْمًا تُرْجَعُونَ فِيهِ إِلَّا اللَّهِ ثُمَّ تُوَفَّى كُلُّ نَفْسٍ بِمَا كَسَبَتْ وَهُمْ لَا يُظْلَمُونَ. Et craignez le jour où vous serez ramenés à Allah. Alors chaque âme sera entièrement récompensée pour ce qu'elle aura accompli, et elle ne sera point lésée. Serviteurs d'Allah, sachez qu'Allah a favorisé certaines de ses créatures. Il a favorisé certaines de ses créatures sur d'autres. Dans son immense sagesse, il a favorisé certaines personnes sur d'autres, certains endroits sur d'autres et certains moments sur d'autres. Il a choisi les mois sacrés pour y multiplier les évocations. Commettre un sacrilège injustement, nous lui ferons goûter un châtiment douloureux. C'est la même chose que les mois sacrés, où les péchés s'intensifient. Ibn Abbas, qu'Allah soit satisfait de lui, a dit à propos de sa parole: durant ces mois, ne faites pas de tort à vous-même. Ceci concerne tous les mois de l'année. Puis il a choisi parmi ces 12 mois, 4 qu'il a rendus sacrés et a intensifié leur sacralité. Ensuite, il a rendu les interdits plus défendus et les bonnes actions plus récompensées. Serviteurs d'Allah, l'un de ces mois sacrés est le mois de Zulqa'dah. Il est nommé Zulqa'dah parce que les Arabes essayaient et arrêtent tout combat, et les gens se préparent pour accomplir le pèlerinage pendant ce mois sacré. Le mois de Zulqa'dah se distingue des autres mois par certaines caractéristiques que nous avons. Premièrement, c'est le premier des 4 mois sacrés, Zulqa'dah. Les 4 mois sacrés, il fait partie des premiers. Il y a Zulqa'dah, Zulhijjah, Muharram et Rajab. Deuxièmement, c'est l'un des mois du Hajj, à savoir Shawwal, Zulqa'dah et les 10 premiers jours de Zulhijjah. Les mois dans lesquels on fait le Hajj, c'est-à-dire la Umrah et le pèlerinage, ils sont aussi 4. Mais le premier, c'est Zulqa'dah. Il n'est permis à quiconque d'entrer dans l'ihram pour le Hajj à tout autre moment. Si ce n'est pas ces 4 mois que nous venons de citer, il est interdit à toute personne de prendre l'ihram. Ibn Umar, qu'Allah soit satisfait d'eux, a dit: les mois du Hajj sont Shawwal, Zulqa'dah et les 10 premiers jours de Zulhijjah. Troisième point, le prophète sallallahu alayhi wa sallam a effectué toutes les umrahs 4 fois dans sa vie. Toutes ces 4 fois ont eu lieu au cours du mois de Zulqa'dah. Aïcha, sa femme, qu'Allah soit satisfait d'elle, a dit: le messager d'Allah n'a accompli la umrah que pendant le mois de Zulqa'dah. Vous voyez que le mois de Zulqa'dah est un mois vraiment sacré, et parmi ces 4 mois, il fait partie aussi des premiers. Adorateurs d'Allah, durant ce mois sacré,
plein de vertus, nos pèlerins prendront le départ pour la Mecque pour accomplir le 5e pilier de l'islam. Le 5e pilier de l'islam qui n'est pas obligatoire, mais c'est obligatoire pour tous ceux-là qui ont les moyens. C'est obligatoire pour tous ceux qui ont la force. Il y a les moyens financiers, il y a les moyens financiers et aussi les moyens corporels. Il faut avoir de l'argent, il faut avoir aussi de la force. Quand tu as de l'argent et tu n'as pas la force, ça serait un peu difficile. Et quand tu as la force et tu n'as pas les moyens, on ne rentre pas dans l'avion avec de la pagaille. Il faut les moyens. Donc c'est les moyens et la force qui vont t'amener à accomplir le pèlerinage. Il est donc important que chaque candidat au pèlerinage fasse ses provisions que nous résumons à 6 points. La sincérité du Hajj pour Allah le Tout-Puissant. Dieu nous dit dans le glorieux Coran: وَمَا أُمِرُوا إِلَّا لِيَعْبُدُوا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ حُنَفَاءَ وَيُقِيمُوا الصَّلَاةَ وَيُؤْتُوا الزَّكَاةَ وَذَلِكَ دِينُ الْقَيِّمِ. Il ne leur a été commandé cependant que d'adorer Allah, lui voit un culte exclusif, d'accomplir la salat et d'acquitter la zakat. Et voilà la religion de droiture. Ça fait le premier point. Le deuxième point, al-ibarat ila tawba an-nusuh, l'empressement au repentir sincère. Dieu dit toujours dans Surat An-Nur: wa tubu ila Allah jami'an ayyuhal mu'minun la'allakum tuflihun. Et repentez-vous tous devant Allah le Très-Haut, ô croyants, afin que vous récoltiez le succès. Rawahu Bukhari an Abi Hurairah anna Rasulullah sallallahu alayhi wa sallam qala: man kanat indahu muslimatun li akhihi falyatahallahu minha fa innahu laysa summa dinarun wala dirhamun min qabl an yukhadhu li akhihi min khasanatihi fa in lam yakun lahu khasanatun akhi min sayyiati akhihi fatukhrijat alayhi. Quiconque a un grief contre son frère, qu'il le soulage, car il n'y a au jour de la résurrection ni dinar ni dirham, avant qu'il ne lui soit enlevé pour son frère ses bonnes actions. Et s'il n'a pas fait les bonnes actions, on prendra des mauvaises actions de son frère, on le mettra sur les siennes. Car là, le Tout-Puissant nous en épargne. Troisième point, l'usage de la richesse halal. Dieu nous dit tout dans la sourate Al-Baqarah: Ya ayyuhalladhina amanu qulu mina tayyibati ma razaqnakum washkuru lillahi in kuntum iyyahu ta'budun. Oh les croyants, mangez des nourritures licites que nous vous avons attribuées et remerciez Allah si c'est lui que vous adorez. Donc Dieu le Tout-Puissant nous interpelle: tout ce que nous allons manger, faisons l'effort que cela soit des choses licites. Le quatrième point, le commandement de craindre Allah tant en secret comme en public. وَلَقَدْ وَصَّيْنَا الَّذِينَ أُوتُوا الْكِتَابَ مِنْ قَبْلِكُمْ وَإِيَّاكُمْ أَنِ اتَّقُوا لِلَّهِ. Craignez Allah, voilà ce que nous avons enjoint à ceux auxquels avant vous le livre fut donné, tout comme à vous-même. L'obligation de connaître les rites du Hajj. Dieu nous dit dans Hadith Qudusi: Fa'rifuni qabla an ta'buduni wa man lam ya'rifuni fa kayfa ya'buduni. Connaissez-moi avant de m'adorer. Wa man lam ya'rifuni. Si vous ne cherchez pas à me connaître, fa kayfa ya'buduni. Comment vous pouvez m'adorer? Donc il faut les derniers rattrapages. Il faut commencer par jeter les coups d'œil avec ses enfants. Nous qui avons l'habitude de quitter tôt la maison et de revenir très tard,
c'est le moment de quitter très tard la maison et de revenir encore tôt pour surveiller ses enfants. Parce que nous sommes déjà à la veille des examens. C'est vrai, si même l'enfant est meilleur en classe, s'il est meilleur parmi ses promotions, il faut le surveiller pour ces derniers moments. La prière, l'invocation, l'ablution à tout moment. Et lui, et ses frères, et ses soeurs, même les parents aussi. Qu'est-ce qu'il faut ces derniers temps? Donc il faut faire une liste des choses qui restent à faire. Vous faites ça, peut-être c'est sur une feuille, vous prenez une feuille, vous mettez la liste. Il faut qu'il dort très tôt. Déjà à 21h, 22h, il faut qu'il dort déjà. Limitation des télés, des feuilletons, parce que nous sommes déjà à la veille des examens. Éviter le bourrage de crâne. Il va apprendre ceci aujourd'hui, il va compléter l'autre, il va compléter l'autre. Il faut les limiter dans leur révision. Ah, aujourd'hui tu as fait ci, demain tu feras ça, après-demain tu feras ça. Mais le même jour, il encombre tout. Il prend la mathématique, il prend la physique, la SVT, il engendre tout à la fois. Donc, il faut commencer dès maintenant par prendre soin de ses enfants, par les surveiller, il faut commencer par les canaliser. Donc, c'est le travail des parents. Se préparer moralement pour réussir, prévenir les diverses maladies. Vous voyez les maux de tête, les palus, les infections et consorts. Parce que d'autres, c'est après avoir veillé beaucoup de temps, à la veille de l'examen maintenant, que leurs palus vont déclencher. Vous voyez, ce n'est pas en ce moment-là qu'il faut commencer par courir de gauche à droite. Dès maintenant, il faut commencer par préparer ça. Les infections, les maladies qui ne se préviennent même pas avant de venir, les palus. Donc il faut chaque fois leur contrôler, il faut contrôler ses enfants, leur manger. Ils dorment tôt, ils se réveillent tôt. Donc, ce travail, c'est au niveau des parents. Voilà aujourd'hui les parents, on n'a plus le temps des enfants. Déjà avant la prière de sourd de l'aube, il y a d'autres parents, ils sortent déjà de la maison. Tardivement à 1h du matin, 2h, ils reviennent encore à la maison. Quel temps ils ont pour ces enfants? Quel emploi du temps ils ont fait pour leurs enfants? Quel est le planning pour les enfants? Dans d'autres foyers, c'est le papa qui sort comme ça et la maman est là. D'autres foyers, c'est la maman qui sort et c'est le papa qui est là. D'autres foyers, et le papa et la maman, c'est eux tous qui s'en vont. Donc, quel serait alors le sort de ces enfants à la fin de l'année? Pour que cela ne soit pas trop tard, c'est déjà dès maintenant, il faut commencer par se préparer. Nous prions Allah, le Tout-Puissant, de nous combler de sa grâce, de guider notre pas sur le droit chemin, d'exaucer notre prière. Tout ce que nous demandons durant ce mois sacré, qu'Allah exauce cela pour tout un chacun de nous. Que tous nos enfants qui vont se confronter bientôt à différents examens, qu'Allah fasse que la réussite soit de leur côté. Qu'Allah exauce tous les prières des parents, qui nous comble de sa grâce. Qu'il fasse que notre destination finale soit le paradis. Bihaqi la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Ada okwe fún Ọlọ́run Ọba. Yamaja sọ pé alhamdulillah. Dájúdájú gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ tí Ọlọ́run Ọba ni. Tí gbogbo wa náà ti mọ̀ pé kò sí ọba kan tá lè dú ọpẹ́ fún tí ìbá ṣe Allah. Gbogbo ohun tí ń jẹ́ ìrànlọ́wọ́ tí a bá ń béèrè, ọ̀dọ̀ Ọlọ́run náà la máa ti béèrè. Ọba tó ní ìrànlọ́wọ́ lọ́dọ̀, Ọlọ́run bá ṣe ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Àforíjì Ọlọ́run a máa wá, a máa tọrọ ẹ̀. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, ó ní faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara. Dájúdájú gbogbo ohun tí ń jẹ́ àforíjì ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Ọlọ́run ti mọ̀ pé a máa ń dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ń fi ayà ń fi rán wa létí pé faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara. Dájúdájú Ọlọ́run Ọba aláforíjì ni. Ẹ jẹ́ á máa wá lẹ́yìn tí ó máa tọ àforíjì látọ̀dọ̀ Ọlọ́run Ọba náà. Àwa jẹ́rìí pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run. Ọba wo ni? Ọba yìí náà la wá ìṣọ́ látara ẹ̀ láti ibi aburú tí ń bẹ nínú ẹ̀mí wa àti iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo wa náà láti mọ̀ gbogbo ẹni tọ́lọ́run bá ti fọ̀nà mọ̀ kò sẹ́dá kan tó lè ṣì lọ́nà. Bákan náà gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ṣì lọ́nà kò sẹ́nìkan tó lè fọ̀nà mọ́. Ọba tó wá fi àwa mọ̀nà àwa tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run náà, Ọlọ́run kò ṣe ọ̀nà àwa yìí ní ọ̀nà àlùbáríkà kọ́lọ́mọ́ padà sọ wánù láíláí ọlá hayyu àti qayyum Ọlọ́run. Àwa jẹ́rìí bákan náà pé ànábì wa Muhammad
òjíṣẹ́ Ọlọ́run ni kìí ṣe ọmọ Ọlọ́run bó ṣe bí ẹnì kọ̀ọ̀kan wa náà ló bí ànábì bákan náà bó ṣe bí ànábì náà ló bí ẹnì kọ̀ọ̀kan wa ànábì níyà ó ní bàbá bẹ́ẹ̀ lẹ́nì kọ̀ọ̀kan tiwa náà a níyà a ní bàbá bá ànábì ṣe gbé inú oyún fún ìyá fóbìnrin bẹ́ẹ̀ lẹ́nì kọ̀ọ̀kan tiwa náà bó ṣe bí ànábì náà ló bí ẹnì kọ̀ọ̀kan wa ṣùgbọ́n ànábì ń tiẹ̀ Ọlọ́run wa ṣàlẹ́ṣà ni láyìn gbogbo àwọn ẹ̀dá tọ́lọ́run dá Ọlọ́run ṣe ànábì wa Muhammad lẹ́ṣà sallallahu alayhi wa sallam àìmọ́yàmì níbẹ̀lẹ́ ànábì àsìkò tí wọ́n bí àìmọ́yàmì ló ṣẹlẹ̀ àìmọ́yì nǹkan ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n bí tàwa báyìí kò rí bẹ́ẹ̀ ẹ̀rí ìdí eléyìí ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni bákan náà ẹrú sí ni pẹ̀lú àwọn àtọ̀rọ̀ ìkẹ́ àti gẹ̀fà ànábì náà gbogbo wọn sàhábà tí wọ́n tẹ̀lé gbogbo wọn ìyàwó ẹ̀ tí wọ́n bá ṣe àti gbogbo àwọn ọmọ ẹ̀ Ọlọ́run jẹ́ kí àlékún ìkẹ́ àlékún Ọlọ́run kó máa lọ bá ẹnìkọ̀ọ̀kan wọn fi adé rí gbogbo ẹnìkọ̀ọ̀kan tiwa náà tí àwa náà ń tọpasẹ̀ ànábì ìpa ìṣẹ́ ànábì náà là ń tọ́ la fi wà ń bí kọ́lọ́hun jẹ́ kí àlùbáríkà náà kó ràn ẹnìkọ̀ọ̀kan wa wala la ilaha illallah jama lọ́kùnrin àti lóbìnrin bá ṣe máa sọ fúnra wa ní gbogbo ìjọ mẹ́jọ mẹ́jọ pé ẹjá bẹ̀rù Ọlọ́run ẹjá bẹ̀rù Ọlọ́run tàbá ń bẹ̀rù Ọlọ́run náà ẹjá máa bẹ̀rù ìjọ kan bákan náà wattaqu yawman turja'una fihi ilallah ẹjá bẹ̀rù ìjọ kan ìjọ tí turja'una fihi ilallah ìjọ tí èmi àti ẹ̀yin á ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run ọba summa tuwaffa kullu nafsin gbogbo iṣẹ́ tí ẹ̀mí kọ̀ọ̀kan ṣe yóò máa jèrè iṣẹ́ wa hum la yuzlamun Ọlọ́run ní àwọn ní ṣàbòsí ẹ̀mí kan gbogbo ohun tó ní kálukú bá ṣe náà ló ní kálukú rí bákan náà Ọlọ́run bá tí a ń sọ kábẹ̀rù yìí òun náà ní gẹjá lọ máa màdájú pé wa alamu anna fadal bayna makhluqatihi ó gbé ọlá fún àwọn wọn ní àgbọ̀dọ̀ dẹ́ṣẹ̀ nínú oṣù yìí tó bá ṣe ká ní pé ẹ̀ṣẹ̀ tá a bá dá ẹ̀ṣẹ̀ tá a bá dá nínú oṣù tá a wà yìí tá a bá dá nínú oṣù náà lápèjúwe tá a bá dá nínú oṣù míì Ọlọ́run lè inú amú oṣù kan lápèjúwe pé amú ní sọfàr pé ẹ̀ṣẹ̀ tá a fẹ́ dá nínú oṣù yìí a dá ẹ̀ṣẹ̀ náà nínú sọfàr ó lè jẹ́ pé ẹ̀ṣẹ̀ ẹyọ kan náà fẹ́ kọ fún wa àmọ́ tá a bá wá dá ẹ̀ṣẹ̀ náà nínú oṣù tá a wà yìí ẹ̀ṣẹ̀ mẹ́wàá ni wọ́n kọ fún wa nítorí oṣù náà oṣù alápọ̀nlé ni oṣù tọ́lọ́ mọ́ ṣe àdìpèlé gbogbo iṣẹ́ tá a bá ṣe ni wọ́n ní bákan náà tó bá jẹ́ dáadáa kan la bá ṣe ní sọfàr tó bá jẹ́ ládàá ẹ̀yọ̀ kan náà kọ fún wa tá a bá ṣe dáadáa náà nínú oṣù tá a wà yìí ládàá mẹ́wàá ni wọ́n padà kọ fún wa nítorí kíni bákan náà nínú oṣù tá a wà yìí oṣù tí Ọlọ́run mọ́ ṣe àdìpèlé àwọn ẹ̀san ni wa man yurid Ọlọ́run wá sọ fún wa pé nínú àwọn ààyè tí Ọlọ́run gbọ́lá fún ju àwọn ààyè kan lọ wa man yurid fihi bi ilhadin bi zulmin nuziku min azabin alim gbogbo ẹnikẹ́ni tó bá dé Mákà gbogbo ẹnikẹ́ni tó bá dé haram tẹ́ẹ̀mí ò bá mọ́ tó bá lọ ṣe àṣemáṣe kan bẹ́ẹ̀ Ọlọ́run náà àwọn ò fìyà jẹ min azabin alim ìyà ẹlẹ́ta ilé wo lòun fi jẹ nítọ̀hún ìdí eléyìí gbogbo ẹni tó bá ṣe nǹkan tí ò dáa láyè tó bá dáa Ọlọ́run ní tó bá tó wà lọ ṣe nínú àwọn oṣù tá ń kalọ̀ yìí nítorí àwọn oṣù tí wọ́n mú wa dé haram inú àwọn oṣù náà la wà yìí afá ti kà á fún wa shawal zulqaida zulhijja àwọn oṣù tí wọ́n mú wa dé haram inú àwọn oṣù náà la wà yìí wọ́n ní gbogbo ẹni tó bá dé haram tó bá lọ dẹ́ṣẹ̀ kan bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀ṣẹ̀ tí a máa ń dá Ọlọ́run ní adìpẹ̀lẹ̀ ìyàlọ̀ àwọn òfin jẹ́ min azabin alim ẹ wá rí fala tazlimuna fihinna anfusakum tó bá lọ rí bẹ́ẹ̀ jàmá lọ́kùnrin àti lóbìnrin ẹ má ṣàbòsí ara yín nínú oṣù tá a wà yìí ẹ má ṣera yín ẹ má ṣépè fúnra yín ẹ má sọ̀rọ̀ tí ò dá fúnra yín ẹ má fọwọ́ ara yín fífa ìfàkúfà nínú oṣù tá a wà yìí fala tazlimuna anfusakum ẹ má ṣàbòsí ara yín nínú oṣù tá a wà yìí ọ̀dà ẹ nínú oṣù tá a wà yìí tá à ń pè ní zulqaida ọ̀kan ló jẹ́ nínú àwọn oṣù zulqaida yìí òun náà ni oṣù hajj àwọn láwọ́bọ́wá tí wọ́n bá ń jagun títí tí oṣù náà bá dé wọ́n máa ń dá ogun tó máa ń jà wọ́n máa ń dá ogun náà dúró nítorí kíni wọ́n máa ń bẹ̀rù pé oṣù náà ọ̀kan ló jẹ́ nínú oṣù ẹlẹ́kejì oṣù náà inú oṣù tí àwọn èèyàn máa lọ sí hajj ni wọ́n máa ń bẹ̀rù oṣù náà wọ́n máa ń bọ̀wọ̀ fóṣù náà gbogbo ohun tí ń jẹ́ nǹkan ogun wọ́n máa ń dá dúró pípa tó ń para wọn wọ́n máa ń dá dúró jàǹbá tó ń ṣe fúnra wọn wọ́n máa ń dá gbogbo ẹ̀ dúró nítorí kíni
nítorí pé oṣù náà oṣù ọ̀wọ̀ ni àfáwà ka àwọn oṣù náà fún wa iná oṣù náà tí wọ́n kà fún wa oṣù mẹ́rin ni ari Zulqaida ari Zulhijja ari Muharram ari Shawwal àwọn oṣù mẹ́rin Ọlọ́run ṣe àpọ́nlé fún àwọn oṣù náà débi ń pé inú àwọn oṣù náà ni Ọlọ́run yọ̀ǹda jù pé ká mọ́ lọ ṣe haram yálà alọ umra àbí alọ ṣe hajj àsìkò tá máa lọ umra ẹ́sìpé inú oṣù Shawwal náà la máa ṣe umra àbí àwọn oṣù Zulhijja àbí Zulqaida ẹ wá lọ rí gbogbo àwọn oṣù taka yìí kí la Ànábì wá ṣe ní oṣù náà sallallahu alayhi wa sallam ìyàwó Aisha kí yẹn lọ́n kó ma lọ bá ó sọ fún wọn pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam umra mẹ́rin la Ànábì ṣe gbogbo mẹ́rin tó ṣe náà inú oṣù tàwà yìí náà la Ànábì ṣe gbogbo umra ẹ̀ Zulqaida hajji mélòó na Ànábì wa Muhammad ó ṣe Ànábì wa Muhammad hajji ẹ̀yọ̀kan náà ló ṣe lẹ́yìn hajji ẹ̀yọ̀kan náà Ànábì tún ṣe mímọ̀ lọ́fà nígbàtà Ànábì ń ṣe Ànábì sọ fún sàhábà ń pé ẹ máa wò bí mo ṣe ń ṣe o ẹ máa wò bí mo ṣe ń ṣe ó ṣe é ṣe kó jẹ́ pé hajji kẹyìn tí ń ṣe tí ń fi ní ṣe mímọ̀ òun náà ni mò ń ṣe yìí Ànábì ti ṣe hajji náà ó ṣe ní hajji tó pé tí gbogbo yẹn gbọ́ yé tó sì wá ń yé gbogbo wa lé níta wà yìí sallallahu alayhi wa sallam ìdí eléyìí gbogbo àwa náà ohun tó ṣe kókó ní ọ̀rọ̀ ẹni kọ̀ọ̀kan wa nínú hajj òun náà ni ẹyọ̀kan náà ni ẹyọ̀kan tá bá lọ lillahi wa rasuli alọ́ntorí tọ́lọ́hun ẹyọ̀kan tá bá lọ pẹ̀lú pé alọ́ sí ẹ̀sìn ẹyọ̀kan tá bá lọ pẹ̀lú alọ́ ń pé Ọlọ́run pè mí mo lọ jẹ́ pé Ànábì Ibrahim ni mo fi ń lọ náà láti gbalada hajj gbogbo ìtókù tá ń lọ ni a lọ ṣe ziyara a lọ ṣe àbẹ̀wọlé Ọlọ́run ni ló fà nínú òpó márùn-ún tí ń bẹ nínú òpó Islam hajj ló kẹ́yìn bẹ́ẹ̀ wọ́n wá sọ fún wọn pé liman istata ilayhi sabil fún gbogbo ẹnikẹ́ni tó bá ní agbára ní kó lọ jẹ́ pé Ọlọ́run irúfẹ́ agbára wo agbára náà pé ríṣiríṣi ó ṣe é ṣe kó wà lọ́dọ̀ kó mọ́ lálàáfíà mọ́dé hajj ó ṣe é ṣe owó tó fi ṣe hajj yóò mọ̀ bẹ lọ́dọ̀ ẹ ṣùgbọ́n àlàáfíà tó fi ṣe àlàáfíà náà ò sí wọ́n ní ká mọ́dé hajj nítorí àlàáfíà ni mọ́ ṣiṣẹ́ hajj ó dá ó wà lówó lọ́wọ́ ó wà lálàáfíà lọ́wọ́ agídí kọ́ ló fẹ́ mú àwà àbíyàn agídí kìí mú yàn wà àbíyàn ó lówó ẹ̀ lọ́wọ́ ó sì ṣèwé ẹ̀ ló fi wà àbíyàn ni náà tó bá lágbára tó bá lówó ó fi agbára ẹ̀ ó jókòó sí ìlú ẹ̀ ni àmọ́ gbogbo ẹni tí méjèèjì bá pé sọ́dọ̀ ẹ̀ agbára wà agbára àpò wà agbára náà tún wà wọ́n ní kó lọ jẹ́ pé Ọlọ́run kó ti sẹ̀sìn náà gẹ́gẹ́ bó ṣe yẹ kó tọ́ kó ṣe kó mọ́ lọ ń pé mo bá lọ tí ń bá dé wọ́n mọ̀ pé mo lọ lóòótọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ní a ti sẹ́yìn lẹ́sàn pé lóòótọ́ èèyàn ó mọ̀ kó lọ èèyàn ó sì tún mọ̀ kó dé tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni a sẹ́yìn lẹ́sàn bẹ́ẹ̀ tó bá ti jẹ́ pé òun lọ nítorí tọ́lọ́hun ní fẹ́lọ́ ṣẹ̀sìn ni a sì sẹ́yìn ládá pé ó lọ nítorí tọ́lọ́hun ó sì fẹ́lọ́ ṣẹ̀sìn náà lóòótọ́ ẹ wá rí Zulqaida Zulhijja Shawwal Muharram àwọn oṣù mẹ́rin tọ́lọ́hun ṣàpọ́nlé fún oṣù náà ni ẹ̀ wọ́n ní gbogbo ohun tí ń jẹ́ nǹkan tí ó dáa táwa náà bá mọ̀ pé kò dáa ẹ má jẹ́ ṣe náà oṣù mẹ́rin náà nítorí kí ni gbogbo ìgbà tá bá ti ń ṣe àdìpèlé ẹ̀ṣẹ̀ ni wọ́n máa ṣe fún wa tó bá jẹ́ nǹkan tí ó dáa ó bá jẹ́ nǹkan tó dáa ni àdìpèlé ẹ̀san ni wọ́n máa san fún wa ìdí eléyìí gbogbo èyí tó bá wo ní kálukú wa nínú méjèèjì ẹjẹ́ amúra sí ká mọ̀ ṣe ṣùgbọ́n èyí tá a mọ̀ pé a ṣàkíyèsí òun náà ni ẹjẹ́ àjìnà sí nǹkan tí ó dáa ẹjẹ́ fi wà bàjẹ́ ńlẹ̀ àwọn nǹkan tí ó dáa ẹjẹ́ àjìnà sí ẹjẹ́ àṣẹra wa lóṣùṣù ọwọ́ ẹ má jẹ́ àmọ̀ búra wa ọ̀rọ̀ tí ó dáa ẹ má jẹ́ àmọ̀ sọ fúnra wa Al-Qur'an sọ fún wa pé fala tazlimuna fihinna anfusakum ẹ má ṣàbòsí ara yín pàápàá jùlọ ní oṣù tá a wà yìí ẹ má ṣàbòsí ara yín ó dáa kí ni ìdí tí wọ́n bí fún Zulqaida wọ́n bí fún ní àwọn kíma tó pọ̀ àwọn kàrámà tó pọ̀ wọ́n ní alákọ̀ọ́kọ́ ń bẹ nínú
àwọn oṣù alápọ̀nlé Zulqaida ń bẹ nínú àkọ́kọ́ nínú àwọn oṣù mẹ́rin tó jẹ́ oṣù alápọ̀nlé tí gbogbo wa náà mọ̀. lẹ́yìn tí ẹ̀ láàrí Zulhijja láàrí Muharram. bákan náà ẹlẹ́kejì ó tó wá jẹ́ oṣù kan tó ṣe ká ní pé gbogbo èèyàn kọ́lọ́lọ́hun yọ̀ǹda fún lásìkò àbí gbogbo ìgbà kọ́lọ́lọ́hun má yọ̀ǹda fún yàn kéèyàn lọ haram tí ìbá ṣe pé Zulqaida yìí ń bẹ nínú àwọn oṣù náà. àwọn oṣù tí yàn máa ń lọ sí haram tẹ́ lọ ṣe tawaf àbí tẹ́ ṣe umra Zulqaida yìí ń bẹ nínú àwọn oṣù náà. bákan náà ó tó wá jẹ́ ọ̀kan nínú oṣù tó ṣe ká ní pé tí oṣù náà bá dé àwọn Lárúbáwá lásìkò tó bá ń jagun tó oṣù náà bá dé gbogbo tí ń jẹ́ nǹkan ogun wọn wọ́n máa fi pamọ́ ìmọ̀ pa èèyàn wọ́n máa dá dúró nítorí kí ni àpọ́nlé tí ń bẹ fún oṣù náà. inú oṣù náà ni àwọn èèyàn múra láti lọ sí hajj. ìdí eléyìí oṣù tí gbogbo wa múra àti lọ sí hajj ni gbogbo àwọn tí ti múra kọ́lọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala kó bá wa dúró ti ẹnì kọ̀ọ̀kan wa kó bá wa ṣe ìdìde náà ní salam salam. gbogbo wa ta ti múra Ọlọ́run kó dákun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. gbogbo wa náà táà ti máa múra táà ti mara wa ọba tó mọ wa tó ní wa yóò ṣe àdìpèlé oore yóò ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. gbogbo ohun tí ń jẹ́ oore ọ̀dọ̀ Ọlọ́run ló wà. ẹ̀rí gbogbo ohun tí ń jẹ́ oore ọ̀dọ̀ Ọlọ́run ló wà. wọ́n ní gbogbo ìgbà tí mùsùlùmí bá ti ń ṣàdúà ó gbọ́dọ̀ máa níra kan pé ohun tí mo ń ṣe yìí Ọlọ́run sì gbọ́dọ̀ ṣe. la taqnatu min rahmatillah a gbọ́dọ̀ jákàn kó níbi kẹ́ Ọlọ́run. a gbọ́dọ̀ máa jákàn gbé eléyìí tí mo ń fẹ́ ǹjẹ́ Ọlọ́run ó ṣe ǹjẹ́ eléyìí tí mo ń fẹ́ ǹjẹ́ Ọlọ́run ó ṣe. Ọlọ́run ní mùsùlùmí ò gbọ́dọ̀ jákàn kó níbi kẹ́ Ọlọ́run. gbogbo èròǹgbà ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run jẹ́ ọba tọ́lọ́run bá pàdé Al-Hayyu àti Qayyum Ọlọ́run. gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti múra láti lọ sí hajj kọ́lọ́run kó ṣe ìdìde fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. gbogbo àwa náà tí a wà nílẹ̀ yìí tí a ṣe ọdún léyá Ọlọ́run mọ̀ ṣe léyìí ní òpin fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run já ṣọ̀pọ̀ ẹ̀ Al-Hayyu àti Qayyum Ọlọ́run. amúnú ẹ̀ bákan náà gbogbo àwọn òbí à ń pè wá ṣàkíyèsí níbi ìmúra ìdánwò àwọn ọmọ wa. gbogbo ọmọ wa tí wọ́n lọ sí ìdánwò ẹjá bẹ̀ sí mójútó àwọn ọmọ náà. àwọn ẹ̀kọ́ ìgbẹ̀yìn àwọn ẹ̀kọ́ náà mọ́ wúlò àwọn ẹ̀kọ́ tí wọ́n ti ṣe kọjá ẹjá bẹ̀ sí pé wọ́n ṣàkíyèsí gbé eléyìí náà jáde jájọ ṣe eléyìí náà tó bá fi òun náà kún òun náà ó dáa. ẹ jẹ́ kán tètè máa sùn ẹ jẹ́ kán tètè máa jí láti lè máa ṣe revision. gbogbo ọmọ wa tí wọ́n lọ sí ìdánwò kọ́nà jẹ́ kí gbogbo wọn kí wọ́n pàṣẹ lẹ́ni tá a mọ̀ àtẹ̀yìn tá a mọ̀ Ọlọ́run fi gbogbo wọn ṣe kòǹgẹ́rẹ́ Ọlọ́run Al-Hayyu àti Qayyum Ọlọ́run. gbogbo àwa òbí náà owó kan yẹn jìtá ná Ọlọ́run jẹ́ kí àwọn owó náà kó kù náà má nà já náà nádànù Al-Hayyu àti Qayyum Ọlọ́run la ilaha illallah. gbogbo wọn yẹn wa tára wọn ìyá Ọlọ́run wa ṣẹ̀kọ́ láàfin ara fún wọn. èyí tí ń bẹ láti wa náà Ọlọ́run má fi dá wa dùbúlẹ̀ má fi díyàn dùbúlẹ̀ fún wa. gbogbo àjàmọ́ tá ń kírun bí Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. gbogbo èyí tọ́lọ́run ti ṣe fún wa má jẹ́ àtàrà fi rí ìbànújẹ́ èyí tó kù tá ń tọrọ Ọlọ́run ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. gbogbo ẹ̀dùn ọkàn wa jẹ́wọ́ bá tọ́lọ́run bá pàdé Al-Hayyu àti Qayyum Ọlọ́run. jímọ̀ eléyìí táàkì mọ́ ṣe ní àkímọ́ fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. ìkóńbí ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run fi wá ṣe kòǹgẹ́rẹ́ má fi wá ṣe kòǹgẹ́ aburú. gbogbo àwọn kọ̀mìtì wa atọrọ fún wọn ṣé Ọlọ́run tó ń gbé dání má fi iṣẹ́ náà fi bú wọn má fi sún wọn. la ilaha illallah la hawla wala quwwata illa billahil aliyyil azim. qumu ila salatikum yarhamni wa yarhamukumullah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. lẹ́yìn tí a dá ọpẹ́ fún Ọlọ́run àtọrọ àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. lẹ́yìn ọpẹ́ tí a fún Ọlọ́run àti ìkẹta àtọrọ fún Ànábì gbogbo àwa àlùmọ̀ Ànábì yányán ọlá tí ń bẹ fún gbogbo níbà ṣe ọpẹ́ àti ìkẹ́ fún Ànábì Ọlọ́run o ṣe ní ìrìnjẹ́ yàtàlẹ̀kẹ́mọ̀ fún gbogbo àwa àlùmọ̀ Ànábì yányán láti kò délẹ̀. jàmá lọ́kùn jàmá lóbìnrin adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó dúkà wá kan ó tí ó kí jímọ̀ tèní Ọlọ́run náà la fún ní ọpẹ́ mélòó àwọn tó wò kí wọ́n kí tọ́lọ́run bá wọ̀ sí yọ̀ǹda fún wọn gbogbo àwa náà tọ́lọ́run wá yọ̀ǹda fún ní gbogbo àgbáńlá ayé ọpẹ́lá fún Ọlọ́run kọ́lọ́run ká wọlé ayé ta fọ́lọ́run ní ọpẹ́ yìí àlékún ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ pẹ̀lú àlàáfíà àti ìdùnnú báyìí Ọlọ́run dákun abẹ́ ọ́ jẹ́ kí gbogbo wa ká lè mọ kí gbogbo báyìí lókè yẹpẹ̀ ọlá gbólóhùn la ilaha illallah. kútúbà wa lọ́jọ́ tòní ní mọ́sáàsì wa Ummi Zainab ní Yàgbé tí bàbá wa al-Imam Abdul Wali Bello
lérí ohun tí wọ́n sọ̀rọ̀ fún ọlọ́jọ́ tèmi náà lè al-istindad lil hujjajuna ìpalẹ̀mọ́ fún gbogbo àwọn bàbá wa àtàwọn ìyá wa àti gbogbo àwọn àlùmọ̀ Ànábì yányán tí wọ́n ń palẹ̀mọ́ láti lọ sílé Olúwa. Ìpalẹ̀mọ́ tí wọ́n ń palẹ̀mọ́ yìí kọ́lọ́hún kọ́ wọlé bí gbogbo wọn ṣe ń palẹ̀mọ́ tó ti níran kan àti lọ kọ́lọ́hún mọ́ṣẹ́ ìkàwọ́ kún ẹwú tí ó lọ dáadáa tí wọ́n padà bọ̀ dáadáa. Náà ni wípé èèyàn ń palẹ̀mọ́ láti sinmi gbogbo àwọn tí àlàáfíà bá kù díẹ̀ káàtó fún kí wọ́n gbìyànjú láti lè wá ìwòsàn ara wọn. Gbogbo àwọn tó bá ní àwọn àárẹ̀ pẹ́pẹ̀pẹ̀ tí wọ́n ṣe wọ́n bá àsìkò táwa yìí náà ó tó fún wọn láti lè gbìyànjú láti rí ìwòsàn àwọn àárẹ̀ nítorí pé kí ni láti lọ sí Mọ́kà agbára là ń lò ní Mọ́kà àlàáfíà là ń lò ní Mọ́kà bẹ́ẹ̀ náà ni owó là ń lò ní Mọ́kà. Gbogbo àwọn nǹkan yìí èèyàn ń palẹ̀mọ́ ni àmọ́ èyí tí fi ń dáa jù tọ́láwọn ní apalẹ̀mọ́ tó ní watazawwadu fa inna khayra zadi taqwa èyí tí fi ń tóbi jù tí fi ń ní ọlá jù tí fi ń dáa jù tí nínú ìpalẹ̀mọ́ òun náà ní ìbẹ̀wò Ọlọ́run. Gbogbo àwọn tí múra láti lọ sí Mọ́kà lọ́wọ́lọ́wọ́ ìbẹ̀wò Ọlọ́run dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wọn níbi àwọn ìwà kan níbi àwọn ìṣesí kan wọ́n tó gbọ́dọ̀ múra sí láti lè máa ṣẹ̀sìn tó pé kíni nílùú Mọ́kà ẹ̀sìn là ń ṣe Mọ́kà ìbáàdà là ń ṣe Mọ́kà Mọ́kà kì í ṣe ibi tá a máa lọ sùn ẹni tí ẹ̀sìn yẹn ò bá tí ì jókòó dáadáa láti sìn gbogbo àwọn azkar tí ànábì ní ká máa wí nígbà tá a bá ń ṣe Safa àti Marwa nígbà tá a bá ń ṣe tawaf nígbà tá a bá ń lọ tá a bá ń bọ̀ wọ́n bá àsìkò yìí kí wọ́n gbìyànjú láti lè kọ́ àwọn gbólóhùn yìí ìkọ́ gbólóhùn yìí ìmọ̀ wọn náà ni tí wọ́n bá dọ̀hùn ìnira ò ní bá wọn ò ní kí ni mo wá ṣe ní Mọ́kà. Gbogbo àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n dá kalẹ̀ láti lè máa fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ báwo la ṣe ń ṣe hájìgbà kí gbogbo àwọn mùsùlùmí kí wọ́n gbìyànjú láti lọ sí àwọn ààyè bẹ́ẹ̀ kí wọ́n fi wọ́n báwo ni wọ́n ṣe ń ṣe báwo là ń ṣe ní Mínà báwo là ń ṣe ní Muzdalifa báwo là ń ṣe l'Árafà gbogbo kìíní èèyàn gbọ́dọ̀ palẹ̀ mọ́ ẹ̀ láti ṣe ni. Bákan náà àníyàn wa ni kí gbogbo ata fẹ́ lọ ká tún ṣe kó má jẹ́ sí pé lágbájá lọ Mọ́kà èmi náà mo lọ Mọ́kà lágbájá lọ Mọ́kà nígbà tó dé ó ṣe nǹkan báyìí èmi náà mo fẹ́ ṣe nǹkan báyìí àníyàn ní kí gbogbo àwọn mùsùlùmí tí ń lọ sí Mọ́kà lọ́wọ́lọ́wọ́ kí wọ́n gbé sẹ́gbẹ̀ kan à ń lọ Mọ́kà nítorí tí Ọlọ́run ni kásì lè bá gba aláàdá tí ń bẹ́ńbẹ́ àìmọye ẹlòmíì àti Bẹ̀nẹ̀ ń bí àbẹ́ àti ilé ẹ̀ ní Mọ́kà ó ti bàjẹ́ dípò tó sọ pé òun fẹ́ dọ̀hùn ẹlòmíì ọ̀hún ni yóò dé kó tó dé báyìí Mọ́kà ó ti bàjẹ́ kí ni ohun tí ń fà tí fi ń rí bẹ́ẹ̀ àníyàn tí wọ́n gbé lọ ni. Gbogbo wa pọ̀ yányán ká jẹ́ kí àníyàn wa ká tún ṣe ká máa palẹ̀ mọ́ ká máa ṣe dáadáa gbogbo àwa tá a bá ní gbólóhùn wa sọ láàrin ra wa ẹ jẹ́ á gbìyànjú ẹ jẹ́ kí á túnbẹ̀ ṣe ìtúnbẹ̀ ṣe ni òun náà ni ó fún wa ní ìfọkànbalẹ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo àwa tá a bá ní gbèsè lọ́hùn bàbára bá ń gbẹ fún wa láti san gbèsè ọ̀hún ẹ jẹ́ á san gbèsè ọ̀hún ká bàa lè ní ìfọkànbalẹ̀. Mọ́kà kì í ṣe lè fàájì Mọ́kà kì í ṣe lè tá a sọ pé à ń lọ kán ní ká lọ náà làwa náà ń lọ gbogbo àwọn tá a bá ní ìran kan bẹ́ẹ̀ ẹ jẹ́ àtúnṣe ìbẹ̀rù Ọlọ́run ó dọ̀ gbogbo àwọn mùsùlùmí yányán tí ń lọ sí Mọ́kà ìbàjẹ́ kútùbà tí ìmáàmù wa ṣe fún wa lẹ́nìí òun náà ni wọ́n bá ta sọ fúnra wa yìí tó yẹ pé oṣù tá a wà yìí tí ń jẹ́ Zulqaada oṣù tó lágbára ni oṣù àforíjì ni oṣù tí àwọn ànábì Ọlọ́run ga máa jẹ̀rán tó bá ti di àsìkò Zulqaada báyìí àwọn ogun tànábì máa jẹ ànábì yìí jagun lásìkò Zulqaada láti lè fi palẹ̀ mọ́ wípé oṣù hajj ń bọ̀ oṣù ọlá ń bọ̀ oṣù àgbéga ń bọ̀ ìdí eléyìí abẹ gbogbo àwa tá a bá níjà ẹ jẹ́ á fìjálẹ̀ ẹ jẹ́ á yọ ìbínú kò ẹ jẹ́ á yọ ọ̀tẹ̀ ẹ jẹ́ á yọ kò kí gbogbo wa náà tà ń lọ kálíbà àgbàláàdá tí ń bẹ fún hajj tá a fẹ́ ṣe gbogbo àwa náà tá a sì ń palẹ̀ mọ́ gbogbo eléyìí náà yóò máa jẹ́ wáàsí fún àwa náà tá à ń palẹ̀ mọ́ fún ọdún míì gbogbo ẹlòmínà tí òun náà ò tí ì mọ̀ pé òun fẹ́ lọ tó sì fẹ́ lọ kọ́lọ́hún bá bẹ̀ ọ́ mọ́ṣẹ́ ìbá ṣe náà lọ́bọ̀ fọ́ọ̀nù kọ̀ọ̀kan wọn gbogbo àwa náà tá a ti lọ kọ́lọ́hún Ọlọ́run dákun bẹ̀ ọ́ jẹ́ àtúlọ̀ míì àwa náà tá a sì fẹ́ wá lé tí wọ́n fi lọ jẹ́ wọ́n dé bá wa dáadáa kí wọ́n sì lọ dáadáa ọ̀làlá hawla wàlà quwwata illa billah
eléyìí náà tá à ń sọ yìí láti ní ọmọ ìyá yín tí gbogbo wa náà ti mọ̀ àfáwa Abdulwadud Bello mudiru Markaz Shabab ní sẹ́nẹ̀dẹ̀ òun náà ní bá yín sọ̀rọ̀ báyìí kọ́lọ́hún jẹ́ kí gbogbo wa kájọba níbi tó bẹ́ lérè kó ṣe wá lẹ́ni tí ń gbọ́rọ̀ Ọlọ́run tí sì ń tẹ̀lé kó má ṣe wá lẹ́ni tí ó gbọ́rọ̀ Ọlọ́run tí ò ní tẹ̀lé wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallama tasliman kathira amina ya rabbal alamin.